kára ewì dé ẹwí fẹ́ni tí ó mọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń fò mẹ́yẹ etí gbogbo kó máa gbọ́ mi. ó yẹ ẹja múra kájọ máa lọlé ọlọ́jọ́ ìbí. ọlọ́jọ́ ìbí tòní òkú ọdún o. ọmọ alálùbáríkà lọ́lọ́jọ́ ìbí. ọmọ ẹni ire ọmọ èèyàn ńlá ọmọ ní kò lálá. ọmọ Adébáyọ̀ ní sọdún ọjọ́ ìbí rẹ̀ ó yẹ ẹ jẹ́ ká bá dúpẹ́. Ìrèmídé o Ìrèmídé adé ìfẹ́ òkú ọdún o. ọmọ mo dúpẹ́ ọlá ìyá rẹ ló ní kájọ wa máa dá kekeluke. ó ní olóríire ọmọ lòún bí kájọ wa máa kí ọ fún ọdún ọjọ́ ìbí rẹ tó bá ọ láyé. Ìrèmídé Ayọ̀mídé olúwa nífẹ̀ẹ́ mi sí i máa wọlé máa rọra. ó yá máa jó máa gbẹ́sẹ̀ kó máa tẹ̀sù mọ́lẹ̀. Sarah Easy olúwa fún mi láyọ̀ òkú ọdún o. olúwa sì ń dára ire láyé mi. à ń jọlá olúwa dá mi lọ́lá ìwọ náà ní ọmọ Adébáyọ̀. ọmọ Adébáyọ̀ ọmọ mo dúpẹ́ ọlá ìyá rẹ ló ní òkú ọdún ọjọ́ ìbí tòní. orí àdá ọlágbà orí ẹjẹ́ kó o ṣe ń tọ́mọ́ ṣe fún bàbá orí ẹjẹ́ kó o ṣe ń tọ́mọ́ ṣe fún yeye. kéwékéwé ayé kan ò ní gbé ọ lọ ò ní gbóná òdì. àwọn òbí rẹ wọn ò ní fojú sunkún rẹ. Ìkẹ́rẹ́ òòyè ńlẹ́ ọmọ Ìkẹ́rẹ́ òòyè mẹ́kùn ọmọ Ìkẹ́rẹ́ òòyè ajólagún. ìlú tó tẹ̀dó sàárín àwọn òkè ìlú tí kò jẹ́ forí balẹ̀ fálágbára kálágbára arabata ríbitì àríbitì rabata. ńlẹ́ ọmọ Ìkẹ́rẹ́ Èkìtì Ìkẹ́rẹ́ oníyànà Ìkẹ́rẹ́ olókè méjì takọtabo olóṣùta ọ̀run Ìkẹ́rẹ́ ọ̀rọ̀lẹ̀ ń bábá òkè. Ìkẹ́rẹ́ tẹ̀dó sàárín àwọn òkè ńláńlá olóṣùta tọ̀rọ̀lẹ̀ wá ń bẹ wa kún. ìwọ lọmọ àbágbàmí ìwọ lọmọ èyí gbàmí ìwọ lọmọ ojú kèé bojú lẹ́rù. okú ọdún okú yèdún o ọmọ Adébáyọ̀ ọmọ mo dúpẹ́ ọlá. kéwékéwé ayé kan ò ní jí ọ gbé lọ. ó ní kúdekú àwọn òbí rẹ wọn ò ní fojú sunkún rẹ. orí ẹ̀dá ọlágbà orí ẹ̀jẹ̀ kó o ṣe ń tọ́mọ́ ṣe fún bàbá orí ẹ̀jẹ̀ kó o ṣe ń tọ́mọ́ ṣe fún yeye. àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu. bólúwa tí mẹ́tẹ́mi rẹ̀ ń bẹ ò ní gbóná òdì. máa jó máa yọ̀ máa wọlé máa rọra. olóríire ọmọ alálùbáríkà ọmọ wàá pẹ́ láyé wàá ṣàmọ́dún wàá dàgbà lágbà. kò sí bó ti wù kó o pẹ́ láyé tó àwọn òbí rẹ wọn ò ní mọ sàárè rẹ. lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ìrèmídé òkú ọdún o. mò ń jọlá olúwa àṣeyìí ṣàmọ́dún. Happy birthday to you. And we all wish you long life and prosperity. Àpáta Pàrẹwì lèmi ń jẹ́. tẹ́ bá lẹ́ni tó fẹ́ kàn sí mi ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 08169602775. mo gbéra pa ó dibi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀kílẹ̀.